Ọpẹ́ sísí o, akọ́rọ̀ káfí bàbá. Ọba òkè ló láyọ̀. Ẹ̀kẹta, wọ́n ní ọmọdé ò lè mẹ̀kan jẹ kó má ra lọ́wọ́. Wọn ò nítorí ọmọdé ń jẹ̀kọ ló fi ń ra ní ọwọ́ o. Rárá o, àwọn Yorùbá máa ń pòwe nígbà tí ọmọdé bá yájú sí àgbàlagbà àbí tó rí àgbàlagbà fín àbí ó ti ṣe àgbàlagbà kí a wá fẹ́ bá irú ọmọdé bẹ̀bẹ̀. Ìgbà yìí la máa ń pa òwe fún irú àgbàlagbà bẹ́ẹ̀ kí wọ́n lè fìyèdé inú kó fìyèdé gbogbo ara kí wọ́n fi dáríjì irú ọmọ náà. Ẹ tún bá mi rí sókè. Fún mi láyọ̀, fún mi láyọ̀, Ibi tá ó ti dánu dúró leléyìí, a ó sọ ìtumọ̀ rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Yorùbá bọ̀ wọ́n ní àjẹ́ké lánàá ọmọ kú lónìí, ta ló mọ̀ pé àjẹ́ àná òun ló pọmọ jẹ lónìí. A ní sọ ìtumọ̀ rẹ̀ ní èyí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára àṣẹ Èdùmàrè. A ó sọ ìtumọ̀ rẹ̀ àmọ́ kí n tó lọ ẹ jẹ́ kí n gbà yín níyànjú kékeré kan. Ẹ̀yin òbí wa, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ má jẹ́ ká rò pé torí ayé ti di ayé ọ̀làjú káwá ní dodododo àwọn ọmọ wa kí wọ́n máa sọ̀dọ̀ òyìnbó kó máa sọ Gẹ̀ẹ́sì kò jọ ohun tí ó bójúmu rárá. Ẹ jẹ́ kí a kọ́ wọn ní èdè abínibí wa, ẹ jẹ́ kí wọ́n mọ èdè abínibí sọ kí wọ́n lè tún mọ èdè Gẹ̀ẹ́sì èyí tí a kọ́ àwọn ọmọ wa kí wọ́n tún wọ́n sọ pẹ̀lú. Ẹ jẹ́ kí wọ́n mọ orísun ibi tí a ti ṣẹ̀ wá. Ẹ jẹ́ ká máa kọ́ ọmọ wa ní òwe ọ̀kan òjọ̀kan àkànlò èdè kí a máa kọ́ wọn káàdé máa sọ ìtumọ̀ káàdé máa sọ ìgbà àti àkókò tí a ń lo àwọn òwe yìí. Ẹ má jẹ́ ká àwọn ọmọ wa kó máa pa àṣìpa òwe mọ́. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀. Èmi ọmọ yín náà ni Àṣírí Ẹ̀rọ Ìdámọ́ kí n tó lọ jẹ́ fídíò díẹ̀ sí i. Ó ṣì wà láyé ìrètí òpin o. Àsọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Ọlọ́run kì í kọjú o. Ọ̀rọ̀ Ọlọ́run.